Itoju arugbo ara oto ni nile ise wa ti ara kakiri ilu meka pelu medina akokode so won nkan bere ku ni goni apiji hospitality won bi tebu ni won o ma legbe do wa wole ni wa golohun to bi pe allah wa gba irin ajo aji ni rorun pelu tete irin ajo aji wa mura o wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu innal hamdalillahi ahmaduhu wa astainuhu wa astaghfiruhu wa atubu ila allah subhanahu wa ta'ala wa a'udhu bihi min shururi anfusina wa min sayyiati a'malina innahu man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala tajida lahu waliya murshida ashhadu an la ilaha illa allah wahdahu la sharika la wa ashhadu anna sayyidana wa habibana muhammadan abduhu wa rasuluhu allahumma salli salatan kamilatan wa sallim tasliman ala zalika ar-rasulil mab'us rahmatan bashiran wa naziran lil alamin sayyidna wa maulana muhammad wa ala ahlihi wa sahbihi wa man salaka maslakahu ila yawm at-taghabun ahibai fil islam muqaddim ila hadratikum tahiyatan min indillahi mubarakatan safiyatan qailan salamu allahi alaykum wa rahmatuhu wa barakatuhu wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh ope ni fun olohun oba oba ana oba oni oba ola oba gugu ojo oba gugu gba oba ti o ja si wipe o na ni agbodo ma fi ope fun lori gugu nti o ba sele si wa ninu aye olohun gege bi adua ti mo ma nse ni gugu gba ma ni olohun gugu nti a sele si mi gugu nti a sele si yin ta fi wa so pe ah olohun in to se fun wa yi o to ope olohun ni ji o to si wa lai lai o olohun ni ji o to si wa lai lai ah gbogbo to olohun se fun wa ta n dupe le lori olohun ma fowo baje kan awon ile ti a n bere ni waju olohun olohun wola yi ta to se fun wa ta mo lori olohun dakun file mi ati yin lowo olohun gbogbo ati le ba n su ti ile ba mo olohun ma dawo oke re duro lori anabi muhammad awon ara ile anabi awon sahaba anabi ke olohun ola olohun ore ajeje tan olohun ko ma sa ma ba won gbogbo ata je ah omaleyin annabi ta ba annabi walakinna amanna bi aqwalihi wa af'alihi sugbon aba annabi o aman ta wa gbo pa annabi so awon ta gbo pa annabi se amanna bihi awa se kini awa gba gbo tohun ti pa ara annabi ohun na ma zalika amanna bihi agba fa annabi na olodun dakun ba se dada fe ni kokan wa olodun ko gbadua wa Olorun ko duro ti wa, Olorun ma ko di aimo se si wa. Atemi ti mo n ba yin soro afa oni Qur'ani ati gbogbo eyin teyin na n gbo mi. Olorun dakun, ma ko di aimo se si wa o. Olori ore t'Olorun ma se fun eda laye ni keyan je muslimi. Ati je muslimi, Olorun o ma yo wa ku onu Islam mo lai lai o. Adawo ti o ba wa ta tun ma wa lo fori bale fun kan mi, abi ta tun ma wa lo patewo Olorun dakun. Ma je obe mi ti mo n ba yin soro. Ma je o ba gbogbo eyin teyin na n wo mi. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ati won ma ran eto yi lowo. Wa kulija al-haqqu wa zahaqa al-batil innal batila kana zahuqan
ah gugu awon ti won ran eto yi lowo olodum ba mi se dada feni kokan wa olodum ku gbadura yin olodum ba mi se dada fun yin gugu awon ta fasiko wale ta wa na fi duro lori oro lori pe islam o se ni baje latowo wa olodum da ko ba se dada feni kokan wa o olodum ma gbagbe wa ninu aye olodum da ko se dada fun wa la hawla wala quwwata illa billahi alazim azim gugu awon ta ko wale ko olodum ba se dada feni kokan wa gugu awon ta ko awa ta wa na n weto gugu awon ta ko wale ko awon ta ko wa ni se wa awon alfa wa awon oga wa olodum ba se dada feni kokan wa la hawla wala quwwata illa billahi alaliyyi alazim. Naam, inshaAllah, biduni italati alwaqt, kama gbarawa lasiko lale yi, a lo sinu iriyanjo ajini rorun pelu titi umura. Enti a fe barawa so, astaghfirullah. Enti a fe shalaye funrawa lale yi alakoko ni pe mo fe ki awa muslimi papa julo awa ti a je ololufe eto yi eto ododode wakulija alhaqu alquran lo so be oni wakulija alhaqu so po ododo ti de wazaha qal batil iro ti se kini kiro wole to ododo ba ti de iro ma wole ni mo wa nfi asiko yi mo fin ki gbugba wa ta duro ti eto ododode gbugba wa ta nje ododode family lapapo ati di usro mo kiwa ku orire kini n to fa sababi orire wa kini n to fa ta fin kira wa ku orire ni wipe teyan ba n sise laye tolorun ba ni keyan o ma ri na ti jatun salaha eyan gboro dupe lodo olorun ni e wo eto yi tori olorun gbugbo awa muslimi e wo awon opolopo awon ti won ba ti nu latara abaje ta won ti won polowo es islam lawon ti oro olohun o ye won lawon ti o gbo keuye de le nta se pe oro islam o fe ye won e wo baje ti won polowo opolopo awon tolohun o ba ti wa ni ki won nu la ilaha illallah ibi ta n lo ibi ta ma towo bo lale yi la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam gbugba wa ta wa na tun duro ta n sise po pelu afa o ni qur'an olohun ba mi se daada fe ni kokan wa o olohun ma gbagbe eni kokan olohun ko ba mi duro ti yin o ibi ta ma towo bo lale yi a tun je ka wa na tun ri wi pe la ilaha illallah muhammadur rasulullah a ri wi pe olohun gba nta nse olohun se kini olohun gba nta ta nse yi tori pe awon ti won fe ba esin olohun je tan fe ba nkan je yi won deyin leyin wi pe awon fe ma se baje ninu esin ni won ba agba tan ba ti wa deyin pa won fe ma se baje a je wi pe awa ta nko ibaje fun won na awa na o gboro se kini a gboro deyin leyin ati ma tun won se tori pe ko ye won ni won mo won de tun fe mo la alquran se so fun wa wi pe fadha kir fa inna dhikra tanfa'ul mu'minin alquran se so fun wa wi pe e ma se iranti ni gbogbo ta n se fun ra iwa yi fa inna dhikra tanfa'ul mu'minin tori pe iranti yo ma je nti o ma se anfani fun muslimi masha Allah e o program ti a se ni ojo thursday yen ayu al mustami'un al kiram e o eto ta se ni ojo thursday yen masha Allah o bin to da in to wa da ohun o na mo ko wa fun wa sugba qabla al khawd fi samimihi qabla al khawd fi ko to di pa ama wonu e hadith anab muhammad sallallahu alaihi wasallam mo fe ka wo hadith yi awa kan le se kini awa kan le ti mo a le ti mo hadith yen tele a le ti mo e ri wipe hadith anabi so fun wa wipe meji ni mo fe ka ikan nu e ni wipe ngba ti won bere lowo anabi wipe mata sa mo fe ko ja si wipe in to n sele yi ka we eyan na ka mo wipe anabi muhammad sallallahu alaihi wasallam gbugbe anabi ti yanju ka anabi o to lo igba ti won be lowo anabi wipe mata sa iwo n se olohun igba wo laye gan o kenu bepo igba wo laye gan pare igba wo laye o tan anabi wa fun won lesi wipe iza usnid al amru ila ghairi ahlihi fantazir as-sa'a yani fantazir as-sa'ata igba tan be lowo anabi pe igba wo laye o pare anabi ni iza usnid al amru ila ghairi ahlihi to ba tin di wipe ẹni tí o mọ nkan ọdọ ẹ làwọn ayé pé tì sí pé ó yá ìwọ la fẹ́ kó sọ̀dájọ́ yìí in tó bá dálé lórí ọ̀rọ̀ yìí in tó bá dá òun la máa tẹ̀lé tó bá ti ń di wípé à ń bá ẹni tó jẹ́ télọ̀.
ti o moju to to le o te lo ti e to ko mo to wa so wi pe se panebita panebita lo n fe ma se to ni to n fe ma se ni o n fe fi se te lo to n to n fa ro ojo n ko le iza usnida al amru ila ghairi ahlihi tan ba tin gbe oro sodo eni ti o mo nipa re fantezeri sa anabi ni e ma reti pe ojo aye tin kenu be ko lo ojo aye tin lo lawa muslimi la fi gbodo mura si nta nse la fi gbodo mura sesin wa la fi gbodo mura si wa dada la fi gbodo mura si gbogbo nta fi le ba olohun oba ni dada eri wipe adehun ti emi afa oni qurani temi se si waju olohun ni mi wipe niwon ba agba tin ba tin ri afa to ba tin da isin olohun ru subhanaka allahumma mama bota si ru afa be gbogbo afa to ba ti ri pe afa to n ba wi ko n se afa to n so woro woro lenu lo de duro ti oro e lo n bu bayi subhanaka allahumma n fe moru eni ti iru eni be o ba je tori pe ani woran ki abuku ma wa ba ta esin wa ka wa fowo leran ka wa ma wa wo won be lowo anabi pe atedu anabi ni anabi lo be lowo awon sahaba wi pe ataduruna mal muflis e wa ri nkan hadith ti mo fe ka fun wa yi o ni ise to ma se fun wa lale yi sugbon mo gboro kokko ka ki hadith yen o je bi oro olohun fun wa dandan ko ni ka ise wa ko akin se wa ko hadith mewa wa fun wa ka to mo anabi ni ataduru anabi lowo anabi be lowo awon sahaba re wi pe ataduruna mal muflis nje emeni to ti e sofo nu anu jo mi na to ba di jo gbe di al qiyama nje emeni titi e ba nje emeni to se wahala lasan nje emeni to se wahala lasan laye to je pe ati gbogbo wahala re to lohun se o to sofo to ba di jo gbe di al qiyama awa ni al muflisu fina man la dirham lahu wala mata awon yen wa de awon so fa nabi pe eni ti o lowo lowo nle aye ati eni ti o gbadun aye ohun lo sofo to ba di jo gbe di al qiyama la anabi wa so fun won wi pe innal muflisa min ummati yaati yawm al qiyamati bi salatin eni to sofo ninu jo emi anabi to ba di jo gbe di al qiyama yaati bi salatin koda tan ba tu eru re wo won ma barun nbe wa zakatin won ma ba zakat nbe wasi ya min won ba kini o won ba awe gbigba nbe pe o kirun o gbawe o yan saka eyan ma wo pe eni to kirun to gbawe to yan saka ki lo tun wa de to bi tun wa sofo anabi wa so fun wa wi pe wa ya ati ko di shata ma haza la ila illa allah yo wa sele ni jona wi pe tan ba ti wa tu eru e tan ba ti wa wo eru e pe irun wa nbe awe wa nbe ise dada wa nbe wa ya ati ko di shata ma haza ibi ta ti tun wa ntun yen na ni won ati tun wa ri wi pe ko di shata ma haza ngba to wa laye ebu lo hun fi jise olodun ti e ebu lo hun fi soro ti e te ba bere oro lowo e ebu ni o fi salaye fun yin te ba mu oro kan wa kaka ko ba yin da pada beyin se ti si yen ebu ni o fi se ti e wa koza fa haza ijani epe epe lo won fi mu ti e wa gbo won to ba fe so ninu oro ti e won ba epe ninu eru e won ba oro ba nbu yan won ba ninu eru e wa akala mala hadha gbogbo to ba ko jo eru ni o fi ko nkan yen jo gbogbo to ko lo akala mala hadha eru ni o fi ko ru e ni o fi ko gbogbo to ba ko jo eru ni o fi ko jo la ilaha illallah wa daraba hadha ohun ati le ya epe o ya to ba mu mi a emi ati e ja jo lura wa irun ti won ba ninu eru re ni fayuto hadha min hasanatihi inta wa se fun ru eni be to ba di jo gbe di al qiyama won wa ko gbogbo awon to bu yen won ko gbogbo awon to sepe fun won ko gbogbo awon to baja yen ti gbogbo won ba ti wa de won wa duro bayi ohun na wa duro bayi fayuto hadha min hasanatihi won wa ma wa mu ninu ise dada re ise dada teni to gbawe to kirun to lohun yan saka won ma bu ninu e won a lo ma pin fun awon to bu nigba to wa laye won ma mu ninu awe re to lohun se won ma fi lada re won ma ko sodo awon to bu won ma ko sodo awon to sepe fun won ma ko sodo awon to ba won ja won ma ko gbogbo e won ma ko sodo e won ma ko sodo won o wa ni fa infaniyati hasanatuhu qabla an yuqda ma alayhi to ba wa bi wi pe ise re to se iwon ba ise re to lohun se ti se re yen ba ti wa tan ti se re yen ba ti le tan ukhiza min khataya awa lo ma mu inu ese eru ese re eru e o ki examine khato ya won tun wa lo ma wa bu ninu iwa da iwa buru ti e to wu yen won wa lo ma mu iwa buru awon to na awon to bu awon to sepe fun won lo ma bu ninu iwa buru ti won ma wa da si won ma wa da sodo
odoti e fatura hata alayhi summa turaha fi nar e jo kilo kunle ngba ton ti ko gbogbo se daada to se ta ti ko fun awon eyan won tun wa bu ninu wa iwa buru ta won eyan wu won tun wa bu sinu won tun wa bu sinu titi e e wo nkan be eyin eyan wa hadith anab muhammad ni mo ka fun wa yi o la ilaha illallah muhammadur rasulullah e ri pe program jo thursday la ilaha illallah aso awon oro to po ninu e latara eni to joko ti ibaje awon afa ti won fi olohun ma awon eyan topolopo elomi wa fowo leran bayi pe ah oya ma te si won loju lo apejuwe eni to nseru eleyi o yato si al muflis en te ba ti ri to nseru e muflisu ni e ma peru eni be te ba ti re eni to ja si pe ona to hun so pe ohun fe ma fi je ise olohun oba to hun oni ko hun ma se pe oni ko hun ma bebu e lo mo pe ru eni be muflisu ni ru eni te ba ti ri be anabi ti juwe ru won gbogbo to nsele yi patala anabi ti juwe ko to di pe yo ma sele en to wa ri ti mo so ngba na pe a lona yi bayi ko le yan fi soro olohun bayi ko le yan fi soro olohun bayi ko le yan se jise olohun bayi ko la se pe yan elomi a wo pe a abe eyan kan dun enu lasan ni mo ko awon oro wa fun wa ta wa na ma se kini ta ma foju ara wa ri ta ma se kini ta ma foju ara wa ri sugbon e ri pe mo so ni jona mo ni se ra won ti won ba eni to ba n ba yan je eni te ba ri to n ba afa je eni to be te ba ri to joko ti ibaje awon afa to joko ti ibaje pe baje won lohun fe ma se e lo woru eni be won ma ni awon kosdu kan ninu aniyan won in ton tori e se nkan yen won ni di tan fi nse o eni ti o ba mo e ma wa ri eni yen ni ri wi pe abi ngba te yen ba npolowo ah e ma sogun mo o e ma se bo mo o e ma se gba mo e ma sawo mo o to n pariwo laaro to n pariwo losan to n pariwo loru e ro pe inna ma huwa yafaluhu lillahi wa lirasul eyin o ma zonna pe eni yen nse nitori tolohun oba ati tanab muhammad eni mo pe bal inna ma huwa yafaluhu li jaybihi o nse tori apo ara eni o e ri pe mo so fun yin te ba lo wo awon ti won da esin olohun ru yi na te ba lo wo opolopo won mo so yoba kan ni jona mo ni bi ti won tin mo ni bi tan lo mo na ti gbenu le bayi so asiko ta wa yi o soro pupo fun won lati gbenu ku o nbe o won ti gbenu si abi awon oro ti mo wa so ni jo wo mo soro kan ni jo wo ma wa fi awon e awon oro yen ma mu sample ma fi han wa e wo nkan e mo wa pariwo wi pe ah alijanna la nja fun o alijanna la nja fun o a fe ki gbogbo wa jo wa alijanna ni e ba mi bere lowo awon afa o lodo ti won so tan la won pa ripo lowo alijanna yi pa won pe awon eyan sinu alijanna e ba n bere pe ta lo fun awon ni certificate alijanna ti won certificate alijanna ti e da to fi mo wi pe o n fa awon eyan sinu baba wa kan soro won pe wa won pe wole lori last program wi pe gbogbo wa a jo wa ninu exam hall ni inu aye ta wa nbe yi o da gege bi eni to wa ninu qa'atul imtihan aw qa'atul imtihanat o da gege bi eni to wa ninu exam hall ni gbogbo wa la wa nu exam hall an se a wa pada lo jabo fun olon ni la alqur'ani fi so fun wa wipe la tuzaku anfusakum e ma sa fo mo ara yin o fa inna allaha ah la alqur'ani fi so pe la tuzaku anfusakum alqur'ani ni e ma sa fo mo e ma fo ara yin mo inna rabbaka huwa a'lamu bimane takọ olohun lemi olohun ni mo meni to paya olohun eyan kan o gboro bo ta ko so pe wo je bakan bakan ti o ba ja si ko ba ni garodu te ba fi nse te ba fi nse nkan yi ibi ti won lo an ti gbenu le so o hide pupo fun won se ri gbogbo ran dandan tan de wo yi ayu anas mo fi olohun to jo da wa mo fi bura fun yin wallahi won ma pada tu ba o mo fi olohun bura olohun to lemi lodo o fi wale yo fi gbogbo wale ta jo riran wo bayi in tan se yi ta ba tun si mo awon to ba nbe o tun won o se ida wi pe awon tan se won ran won ran yi won o pada tuba nigba tan bo sugbon ki se yi se ni fe o ni sin ko nigba to wo won ba ba tan gba laniyan tan fi nda gbogbo eru ni eda to ba ti ro ra e pin lo ma njo ko ti wa baje awon eyan pe to o ya in ta wa fe fi soro olon loni o la fa lagbaja se usleman faruku a faruku la fe fi soro olon loni nitori kini o la fe se wa si fun yin loni eni ti o ba ti eni ti o ba niran kan pe tohun le da oni o joko ti wa baje e ri pe oro ta so njo na o lapa
ona to gba lapa ma fi en wa e wo nkan be o ni bi tan lo o ke yan wa bu ebu titi de bi wi pe won wa fi wa wo pe ah o ti to si ko gba le bayi ebu te yan bu to fi gba le four plot jamo mi koda to ba tin ro tele pe ohun ti fe jawo gan o sese bere ni ayu an okola egbe si egbe oro ti mo nso yen egbe si lakai egbe si lakai egbe si lakai o eni te ba ri eyan bu ebu eyan joko ti wa baje awon afa to loruko ni o oda ejo eyin eyan mi se ninu awon te n daruko ninu awon te n bu pe ah won so kini kan ninu esin awon to tun awon te le ka mo pe won se bo ah mari ke daruko won mo e ma n pariwo afa kan afa mujibu ngba kan ah mari ke gba afa mujibu jade mo kilo fa afa mujibu ja viewers ta ko lu ayo anas gbogbo ro te n pa yen pelu ogbo olorun emi ma ma tu oju awon eyan ma ma tu oju awon eyan nbe opolopo awon eyan de ti seri kuro ni bi osi tan se yen opolopo won won ti seri kuro nbe ma fi comment won ma be gbogbo eni ma be fun wa lale yi da ma ri bo mi ni show oruko won o na da da tari tan se yen la da na da tari tan se yen ki se wi pa won gangan fun rara won o mo pe nta won se o da ṣugbọn won ti rora won pe bo la won se fe je eyan abi ikan ma ti se ikan ebi kan ti se o ti gba moto in te eyan wa se tan wa fun ni moto eyin wa nse wa si pe in to nzo oda eyin wa nse wa si wi pe ko jawo nbe oni jawo nbe in to fe o ti pe ah won se fun eyan nile won se ko mo se la si si lori o de la niyan ko won si fe ko school won ti ba ko subhanaka allahumma a la ila illa allah inna rabbaka labil mirsad aya qur'ani ti mo nka yen o da mi loju de waju olodun pe olodun lu god yin bayi ni tori pe yin fe ko school e fe ko masalashi abi e fe ko masalashi e fe ko le na sibe ke wa fence around ke fi gbogbo owo awon eyan ke fi ko jo ngba teyin o teyin o nitan mo ko le da o le da da fun yin abi eyin o toro awon eru olodun na kan dede gbowo le toro te ba wa ko school tan e wa joko le yes o ti wa the principal bayi emi mo ni kini kan school emi mo ni kini kan central mosque emi mo ni kini kan house e wa joko le e le fe ma jeun la ila illa allah muhammadun rasulullah ni nte fi baje awon eyan kojo se wa ni nte fi baje awon eyan ka ba awon eyan loruko je ka paro nti won o se mo won tawon eleko ma so wi pe khalifu tu uraf to ba fe je ka awon eyan mo iwo kokko so nkankan to lagbara wa o loruko nla kan ko ma bu ka awon eyan fi le ri attention kan le pe attention wa ibi te nlo e ti debe mo so o le ti debe iwon ba pada die die tawon mi n pada ninu iyen ngba ti ri pe o ti kokko yo nkan na won o pe ah to ba pada ti gbogbo ntan reti to ba pada te won lowo tan won wa pada sugbon won ti ko ba awon eyan mi ayu anas won ti se kini won ti ko ba awon eyan afa je lili te mu te n gbare afa je li afa je li a mari ke gba afa je lili jade mo boda e mo gba afa je lili jade mo ki lo fa afa je lili o ni star eyan melo lo da afa je lili mo won ti pa afa je lili ti won ti pa afa mujibu ti afa kini kan elesi katakata elesi katakata won ti pa fa jeli won ti pa fa katakata ti kilo fa awon yan o jadi wa sugba won afa wa awon afa la afa jeje tan be la yara won ti kaluku won se da wa lona to lohun gba ran kaluku won pe inna sayakum la shatta awon ile le wa joko ti eyin eyan so wa ti ye eyin abi oye eyin gogo nte ri tan tori e se ibe ni o won tu ba o sugba nkan won o kokko gogo ntan need ti gbogbo ntan need ba ti pe ti gbogbo ntan need yen to ba se kini to ba ti pe ori awon ile nikan ko lo ti bere gbogbo te ri tan so fa awon eyan mo ma repeat statement kan fun wa mirara ni water kraran ti mo ma so fun wa pe se ri gbogbo ntan so yen iro ni popolopo te ri tan so jade yen iro lo po ju nu e awon tan so ni ta yen iro ni won se awon kini yen ni kokko ti won won àwọn ìtàn sọ pé kò da yẹn wọ́n ń ṣe é ní kọ̀kọ̀ wọ́n kàn ń bọ́ta láti lè deceive àwọn yẹn ni ẹ jẹ́ àṣọ fọ́tò kan fún yín mo rí fọ́tò yẹn online
tori pe mi o mo afa yen o wa le o sese ti ba display o sese kin ri eni to ma mo bi mo se ri lori kini na ni ma se o ni ma se gbe wa to kunle o kunle iwo ayin nu awon salafiya ge mo se ri ni mo mo pe online la wa ya ma ra awon to ma amara awon to ma mo mo de so fun wa bi pe awon nkan te yin so fun awon yen pe nkan yi o da yi opopolopo kini eyin o le se te ba dodo ti yin te ba dodo awon to je ti yin e mo eto pe akini mo godo se ta ba alusuna wa jamaa mi ada e mo kunle fa awon yen o e mo se kini kan o bi mo se repost yen le ni ni ti ba re ni to ba de wa e to wa da eniyan ma wa na le ka teniyan ko se ri oju aye bi o ni ajamo omo ti e fun lomu o si mo ti odu oya ki mole lara gbaju gbaja gbogi ninu salafi ni pantan mi je se bo hun lo kunle ki iya to bi lomo yi iwo tan ba si lona wi pe ko mo kunle ki awon iya ati baba re tori wi pe o ti sofo bi omi efo bayi se be eyan lo kunle lohun kunle lodo eyan se mo kunle fe ni to bi ni eyan se mo kunle fun obi eni fe ni to ju ni lo ta wa so wi pe a tun wa lo mo hadith anabi sallallahu alaihi wasallam eyin eyan mi awon foto awon atan ja awon atan tun ja awon afa tawon na nfo nbu to ti je pe le to je pe ti yoba ni o ni won o to je pe ti ba show won si ta bayi e de n bo ta e n so awon nkan yi e n so pa awon nkan yi o da se bo ni se be yan lo kunle yi o tumo si wi pe ohun na mo wi pe ka pon obi enile ko ti life nbe ko fi kunle pon won le iyan o se pe yan se o ti wa mi ni pe baba yi so ti mi ni pe o n kunle fun so ti mi ni pe o n so awon obi re di olohun ni abi kile fe gba kini ta n fa yo bi pe ah mo kunle ah mo se kini kan to ba se le ah o ti kunle ah o ba se kini kan o gboro kunle ta ba wo ninu teni yi ko sibe nsin ara awon salafiya awon tan jalu suna wa jamaa na ni o ni o ohun lo n wa lori ikunle yi ko wa ni kunle ba won ba wa bota awon o ya foto e fun awa wi pe ah o gbodo kunle o to ba kunle fa awon kini kan to ba kunle o ti so eni to kunle fun yen o ti so do Olorun o lo nsin won a so pe kini won a lo ti so do Olorun eyin eyan opopolopo nkan tan so awon o se opopolopo tan ni kan ma ska won yan ma se tan ko lo si ta fa pe ka won yan ma se yen ye fa alu le awon nse awon nkan yi eyin eyan mi afi bi te ba ti ka won mo to ba te ba sesi ka won mo bayi na ni mo la won kan lowo te pe mo kan yi sempe tan ba koja aye te ba ba oro yin debi koja aye ma gbe sita aya ri yin pe o ya gbo te so pe ko da se bo hun le yin se yi abi eyin eyan mi afa to wa bota to wa n gbe ibaje ri pe mo soro kan ni jowo mu ni ah ibaje odun meta awon eyan reason soro yin na opopolopo awon eyan reason si gbugbe eyin te ba n follow social media se ro pe ori awon eyan ku ni tori e ni mi o se buy idea awon ton so pe ah e je Madrid topic wa lo e je se kini kan se le yo ki se topic ele yo se topic eyan to joko ti wa baje to lohun joko ti wa baje ohun fe ma ko baje in to nko ko yi e oni se Suleiman Farouk oni kiki pa oni baba yi so pe kan moju malu kan se kini kan o wa n so wi pe ko wa ko tuba do se wo ni ko wa tuba lodo e who are you ta ni wo lina sala anfusana e je ka beere lowo ara wa ta ba ri toju ba n se pin iyan ma n so ko oju loju bayi ni pe oju o n se pin mo ni e ja pawo po ka ba o le wi pe in to n se yi o da awon afa kan awon pa gilogilo won fi wa bi ategun a ma ri e ri na wo lale yi
o de a to ba so pe ka fa yi to ba ni oya ko bota lori oro oju malu pe ko wa so iwo kokko wa bota ijo temi gba wo mu lorun owo bayi wi pe second vocal iwo bota ko wa confess na kemi ri video ti e ti wo se pe to eyin aye mo gba pe second vocal o oti ni o eni to de pe mi njo na o si so ni ko mo pe ori program ni mo wa o abi wo fe deny pe temi so njo na iwo fe so pe ko ri be iwo bota kokko wa se yen na ti wo ba wa bota to ba wa se pe to ah mo gba mo jewo lo to o a mu second vocal o iwo bota ko wa so yen na emi a wa lo so fun eni ti wo so pe oju malu emi a wa so pe o ya eyin e so pe etuba iwo kokko bota iwo wa se yen na eja beru olohun eja beru olohun abi iwo bota na je mi kokori yen dola alaye o si ma deny oro yen ni wipe ah mo tori mo gbo ngba na ah lasiko oro yen to pari ngba na pe ah eni to de soro yen gan ki somuti lo nwa lori second vocal ki somuti lo nwa lori second vocal you are nurse e ja so to funra wa teyin o ba le so wo to funra yin emi afa oni qurani emi a ma so yi to nje o to fun yin opolopo awon tan tele yin won tin seri alhamdulillah e le wa lo dogbon nisin o e le dogbon kenin kan ma pe wole pe ori platform wa lo nwa tele o e ni ri eyan kan ko ku o lori platform wa ko wa lo pe si bi tan tin da esin olohun ru pe koda odo won le mi gan wa tele ah odo awon oni qurani ni mo ngbo tele gan igba ti mo ri pe wa re o da ni o je ngbo mo la e le gbo nisin ti mo so yi e wa le dogbon be se man plan e laarin ara yin o ke ma ma pe yin ayin ara yin didirin afofun pe mo te jo ntan ra yin e wa le jo ma fi yen pe ra yin wole o pe ah koda program e ni mo ma ngbo tele mi gbo mo ko sele ri e wa wo ye e da olohun to ti pe sori eto yi wi pe igbo gbugbo tan so nbe yen lohun gbo tele igba tolohun wa fi afo oni qurani se sababi lohun wa wo pe ah ase gbo gbugbo lohun gbo ibi teyan ti ma mo tolohun ba fun yen ni qabul lori n teyan ba nse ni acceptance tolohun ba gba n to ba nse awon alamatu ti wa ma ri niyan min alamatil qabul inu awon teyan ma ma ri niyan ti wa fi mo pe n to nse olohun gba e lo wo bi tan tin paro fun ra won ta lo ku o ni bi to wa lo pe so hun pe ah isokuso na la nso n bi lohun fi ku o nbe lohun fi wa sodo won iro awon eyan ni won kuro nbe won ti wa ri pe ah eto dododo de yi ti o ti da wahala le subhanaka allahumma oju awon eyan ti la emi ti la oju awon eyan gbogbo dandan te n paro fa awon eyan te n je lo tele yen ododo ti de wa kulija alhaqu wa zahaqal batil innal batila kana zahuqan ati wo te jo n baje atawon to kun e lowo wi pe ah ma te si won loju ma bu won lo olohun mo gbogbo yin awa le mo yin sugbon gbogbo yin emi ro yin o e beru ati sun o eran ti ojo ati sun o eran ti ojo ti oku eyin nikan ni waju olohun o pelu gbogbo nte nse yi ateyin te nfun ni support gbogbo eyin te npe wole te n support te n so pe n to nse da gbogbo yin na alaburu de niyin alaburu alabosi de niyin abosi yin a gbe jade fa awon eyan lale yi won ma ri ma gbe abosi yen ma gbe jade fun yin ti wona ba ti kokko wa jewo pe second vocal yen oti ni e de jo nse ego ni ko wa ma wo abi e wa nse e se fi se bili lai nisin afa kan na la ila awon are di pa afa te le so oto wona wa duro laarin ibi te gba le si loto wa duro wa se video to stars wa eda kan eyin eyan wa e ba wa kun omo iya wa sheikh wa la ilaha illallah leni to se wi pe o le ko ni kewu odun mejo to ni wo tira abi leni to le ko ati so to oro tori kan le gbe moto fun wo na tori kan le ba wo na wa bibi kan ke mo ti si nbe seru ro kuro te si be mo ro sawun eyan lori na ni you are nurse se nte wa ni ka dakele lori nte ni ka dakele lori lele okay e wa je kin gbe video ti tori pe emi fe ko yin leko ni emi ma a daruko eni ti o en to ruko e ba jade ninu oro ti mo fe so ma a daruko e mi o wa bi wa bu yin sugbon emi fe la oju awon eyan temi ni igba ta wa se program ojo Thursday yen eyin eyan mo so awon oro kan jo na mo ni
mo ni te nse yi mo ni o da e lawon eyan soro e repeat oro 15 years e repeat oro 10 years bi pa na ni mo wa ni sopolo gbogbo yin wa do bale ni oju eti yin fo ni e ri na pe oro kan na le ni yin gbe wa fun yin lati jo yi ni o wa ta won kan lara o wa bo ta wa se video la ilaha illallah mo mo pe e si ma tu ba tan yan o kan je pe e ti ma ba nkan je ni in te ma ba je yan ni mi o fe ko ba je ti mi o fi dake mo a ri video afa Olorun so mo a ri video yen ta afa se ni ana mo ri video ta afa se la ilaha illallah eyin yan taye ba ntiyan eyan godo ro la kaye o se ri gugun teyan se taye ma so fun yan wi pe ma se lo won mo opopolopo eyan mo wi pe in ta nse fun lagbaja yi a le se be fo mo ti wa ma de tu asiri yin lale ibo ti mi le pe lasiri tori pe mo ti ge gbogbo bi ti oruko yen mo ti ge ku onbe tori mo fe ki eni to da esin Olorun ru yi mo fe ko mo pe won kan tele e won wu e lawo osun kun ni won mo tan se won le gbera won si position in to yin ti won se yen won le se alabosi ni won o ti gbe oruko won ku onbe afa Olorun so wa se video I was so tired to video yen ni. Ki na so tired to video yen. Inu mi mo nbo. Inu mi o dun si. Mo mo pe yin te ba current online e ti ma ri. Won so ni inu mi o dun si. Iyen video ana ni ngba ta wa pari ti Thursday ta fa bo Olorun so ri nkan ta so nbe pe opolo lele yin soro yi. Aye o kan pada wa da le bi won ti ri pe kini yen tin joro. Afa Olorun so wa se video inu me dun si okay e je nkan kokko display e wa wo nkan o e wa kokko wo interni post nti e nbo e je kokko fi le han yin tan ba wa deny tan ba so pe ro ni nti mo so yi tan ba so pe ro ni ma wa gbe wa mo ni yi ti oruko yin wa nbe ma wa gbe sita won le fe so pe a iro ni awon na type e fun ra won awon na se kini e ma gbo o nigba ta afa Olorun gbogbo nti mo so eyi te ni la kai gbogbo eyi te lo wo oro yen gbogbo ti mo so lori program yi na la fa Olorun so repeat yi gbogbo e na pada an repeat yi o ke le mo o lo je so fun pe won pada tu ba o tori eyin tan kan ma si lona lanu yin kan se mi ta won ba acquire tan need tan ti won ba ti ri their aim and objective tan ba ti achieve goal won ma pada sugbon igbeyin ni o wa di oloku ada fe yin te ntele won eyin afoju te ntele won te ti opolo yin ti jan mama ba yin febu na kun boyo Olorun a ni koju yin la e ri na abebo ni mo wa polowo fun yin bi ni abebo ni mo n polowo fun yin mo n so fun yin wi pe in ti won so iro lo poju nbe in to wa nu islam won so pe ko si nbe ni ma gbe eyo kan jade nigba ta afa Olorun so wa n soro wi pe nkan ba yo da koda baba wa se Faruku gan boda Faruku ai ba lo se pe se Suleiman Faruku ani boda Faruku lo to ni kiyan ma gbe oro kan lati bi kini baba yi no si soro yi mo lati joy ko so to ri be mo lati joy eyin mo be gbogbo yin de dake super glue wa lenu yin e le so dodo oro eyin e wa ma wo awon tan ma npe wole o tan ma pe wole tan ma so pe tan ma so kini o e je kin zoom comment yi ke wa ri lale yi ma foju yin ri e kokko wo comment ile eyin aye eyin ya wa yin baba wa mo ti ba yin ko comment wa mo ti cover oju eni to wa nbe e kan to wa loju kini yen labe comment yen ni o labe comment bi ta fa Olorun so tin soro ele wa so pe no matter what the issue was but mama ka won mi na mama ri awon english to gbagi nbe o no matter what the issue was you guys don't need to come online against each other or trying to please someone else Afa Said Shitu has done so well. Why trying to against him on issue that is not relevant? Are you a nurse? So, eyin mo wi pe that issue is not relevant. E de n pe wole sibe, e n so wi pe oro lo n so ko ma bu won lo, ko ma te soju e lo fun won. E ri pe opolo yin o ti ori idobale lo wa. Are you a nurse? E wo oro yi. So, eyin mo wi pe you guys don't need to come online against each other. Eyin mo wi pe ko ba la ka emu keyan ma bi keyan gwa sori social media. Ko bere si ni soro buruku ko bere si ni nayan loro buruku. E wa eyin fe se tin yin loku oru. E fe kan se ti ra won loku oru. Ko le ri be tori pe ru ni won fi ko ra won jo.
tori pe ona abosi bawo lawon yoba se ma nsoro yen wi pe in ta ba jo irikisi pa won po won dore abosi pa won po won dore in to pa won po atu won ka in to pa won po atu won ka bo se ri gele niyan bo se kini bo se ri gele niyan in tan se yen ija lo ma pada tu won ka in fi bi o se pe ko oro olohun ni alquran ti so fun wa wi pe ta'awanu alal birri wal ihsan e ko ra yin jo ran ra yin jo lori dada ati beru olohun lori dada ni e fi ran ra yin lowo wala ta'awanu alal ithmi wal udwan e ma ko ra yin jo latari pe fe ma se baje te ko wa sogbon te ba ti le ko ra yin jo lori pe ibaje ore owe yoba ni o pada wa sele yin lori owe yoba ni o pada sele yin lori wi pe irikisi pa won po won dore abosi pa won po won dore ohun to pa won po atu won ka in to pa won po atu won ka in to pa yin po na ni o pada tu yin ka ikan le ri yen o se mo pe nikan lo ko ile yi la ilaha illallah muhammadun rasulullah sallallahu alaihi wasallam se ri nkan be ayo ma sha Allah ta'awanu alal birri wa taqwa ma sha Allah e won kan be a se won fa wa lorugo afa ti mori afa wa Mikael ma sha Allah e yo kan le ri yen o se mo pe nikan lo ko ile e ni suru e je kin wa e je kin tun gbe mi wa londa comment yen ni o on blame afa yen pe ah o se bota wa soro e tun wele e wele yi ti e kan gbe lati bi we understand and perceive, we understand and perceive issues in a different way. It's right by showing the tape within certain reasoning. And what you are saying is also right. Emma go, what you are saying is also right. In T follow, short alpha follow, follow, short so is also right. Oh, Ali, but stop blaming Afa Saidi in public. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. If you tell me, very low belly, miss of me, you know, I want you to know. What you are saying is also right. Inta afa follow nshon so oto ni definitely emo enti bobo isa buru ni enti ogbe ni yi sinu sinu koto ni emo pe nte nse fun o da olohun a de da gbogbo yin lejo. What you are saying is also right in a way o wa so wi pe but stop blaming afa Said in public. In public ase yin mo wi pe tan ba blame yan ni public ase yin mo pe n to ti ni loju ni ase yin mo pe n to ku die ka to ni tan ba blame yan ni public olori nkan te nikan so to tako la kai ti e o wa gbe wa si public here o wa ni kawun yan ma wa wo are you a nuts e wo brain tan ta fun yin o emi se gbogbo eleyi nitori pe olodun ni kemi ma ri apada yi pada daada ntemi nse o lo je kemi ma regun lo je o lo je kemi ma fa ko si bayi abi ma si gbe mo se ma ri e ti ri nkan kan nu comment o e wa ni mi ni fa ko si e wa ni mi ni tesan mo nti mo nse yi olohun a san mi lesson la niyan ti a fin se ateyin te nwo olohun a san gbogbo lesson o e wo kan o iyen niyan o e gbo nti yen so kan ma blame e ni public aseyin mo pe nti in to se o da okay e je tun gbele wa fun yin o po nbo e wele ha la ilaha illallah awon yan buru gan o taye ba ni ko ni so ah iwo na ma ma weyin wo ah tan ba ni kilo ni to fi nweyin iwo na ma wa so fun won pe amuro pe esubu ni o gbodo ma weyin wo only firstly you guys don't need to wash your dirty and stinking underwear in public are you a nurse ewo awon eyan tan lawon gbogbo awon te ri wallahi wa rabbil kaaba awon fans won ni o awon to jo nse program nante ru oro yi o. You guys don't need to wash your dirty and stinking underwear in public. Eh, ki somode now. Se bon le, bon la jonka yi. Ah, la ilaha illallah Muhammadur Rasulullah. Eri nkan. E wo nkan be. La ilaha illallah Muhammadur Rasulullah. Awon bi temi fe lo nbe. Awon be le mi se kini. Le mi nti se eyin eyan, ke eyin eyan na ma ke ma de mole o. La ilaha illallah e ma de mole o se ri pe e ri pe comedy gidi ni won comedian gidi o ni won won de nseka
loju won won ti ro pe awon saburu won ti ro pa won se daada loju ara won niyan eje tun gbe mi wa fun yin o po o se kini o po emi ni ma tu yin sita gbogbo na gbogbo ro te nda fa won eyan ah asiko ti to te ni paro yen mo e wa wo eleyi o eje ara gbe le sibi tori to ba ka kan mo gbogbo ajeri to kan comment to ba ka kan mo nu ah la ilaha illallah e wo eleyi e ya ma gbe eleyi o mi se mo to ko boya o ni a code kini kan only if you agreed with me then we need to talk to our save your soul sheikhs to stop come online to against each other on irrelevant issues unless if one of them pass fatwa that is wrong. Ase yin mo wi pe they need to stop come online to against each other be ni won ma against ara won ngba to ja si wi pe iro ni ngba to se pe iro ni tan gbe kale yen o iro ni tan gbe kale iro na npa fun awon eyan iro na npa iro gidi na npa enu won te ba de ri pe enu won do mo ti so fun won wi pe ibi ti won lo tan ba ti de be won a tu ba won fe gbe tan ba gba le tan gba moto tan ri se kan tan bon ri gbogbo e tan ko jo FF ogun awon eyan e fi ogun awon eyan e wa bi islam e fi islam boju e fi alusunna wa jamaa adu na gbogbo te ba fi gbogbo pe eyan fe se opin ran dan laye ninu esin wa yi na o le rona ta so wu fu gba wole odo alusunna wa jamaa na wa gba wole bo fe se ran dan ninu esin yi inu bi to ma gba wole na niyan odo won na ni ran dan ti pin si gbogbo e to ba fe lu jibiti ibe na lo le ri gba wole leyin ta wa se program tan o ta soro ni jo Thursday yen o ti afa Ọlọrun so wa ri pe ah boro yi ma se ri ni looto ah ko sogbon ngba te yen ba ti le njo ko teni ti o to ni la kai ah to de ja si pe o ni la kai ti wo lo okeu to ba ti njo ko ti brain ti e na mama yankus brain e na mama lo le ri o ni la kai mo afi tenikan ba to so eji temi ba wa soro eh brain e ma pick nbe pe ah imo tin sun egbo e wo nkan o e wo abosi nbe o mo nbo e tun e wa wo eleyi e ma wo awon tan pe wole o ah la ilaha illallah ele wa so pe ara won ti mo so fun wa ni o eleyi ni I am one of his lover but I find it so irritating later because of atenuma avasaidi abba is too much olohun o fe be àwọn tó ń tẹ̀lé yín àwọn ẹ̀wò eléyìí náà ọba wà nínú àwọn tó ń pè tó máa sọ pé ẹ tẹ̀ sí wọn lójú àbá ẹ yá fún wọn ẹlẹ́bọ làwọn sùlẹ̀mọ́ fàrúkù yẹn ẹlẹ́bọ ni mọ́mọ́fà ẹlẹ́bọ ni kinní kan irú ẹni yìí náà máa wà ń bẹ̀ ó jẹun rabẹ́ sún fọ́tò ẹ sẹ́yìn la ilaha illallah muhammad rasulullah sallallahu alayhi wa sallam ẹ wo táwọn èèyàn ń ṣe. Ewo n tawon eyan se eyin eyan ewo ba se nti ewo n tawon o le gba ewo n tawon o le gba tan se emi n fi gbogbo eleyin han wa tori nkan mi ko o nitori wi pe ke le ba mo pe iro ni won pa iro na pa abi iro na se kini iro na npa fun awon eyan ikan ni o eleni there is no problem brother afa side she too need to adjust sir this is the same advice Sheikh Imran Elia has been advising him all the time ewo nkan be eyin eyan o wa ku ke wa pe ke wa so ru oro yi o wa ku ke wa pe wole eyin eyan e ni imagine pa awon to n pe wole awon to n pe wole na awon to n ko comment yi o ẹbẹ̀rù ọlọ́run àwọn tó ń pè wọlé àwọn làwọn tó ń kọrú àwọn kọ́mẹ́ǹtì yìí o ṣùgbọ́n wọn lè sọ òdodo yẹn níbẹ̀ múṣkìlà tóun ń táwọn yẹn ní òun làwọn táwọn náà tún jẹ́ sọ ǹgbẹ̀ àfa àtàwọn tiẹ̀ tún láwọn lọ lé kéwú àwọn náà ò lè sọ tọrọ mọ́ ṣùgbọ́n èmi fẹ́ kó hàn sí yín wípé orí òdodo làwa ń sọ ń bí wọ́n kàn ń kó àwọn èèyàn sínú ìdààmú ni èyí tí mo fẹ́ kó hàn sẹ́yìn èèyàn jù ó nìyẹn o àwọn kọ́mẹ́ǹtì yẹn pọ̀ o pọ̀
e wo ba won eyan se nse ko si o se wa joko ti ibaje eyan ibaje afale a iwa afani wo fe ma se enikan pe wole ninu awon to ma npe wole o wa nsoro wi pe imamu ofa yen se ba omo de gan ni ah la ilaha illallah muhammadun rasulullah talufa to ba ja si pe presenter to nsoro o ba yeye imamu ofa ejo se nikan ma la olori laya lati le wa pe wole abi se nikan ma lori laya lati le phone wole wi pe imamu ofa yen gan omo odun melo gan ni omo odun melo gan ni ejo e ba nbere e ba nbere pe se imamu ofa so o wa nu egbe afam brand ele ani san se egbe to nso wi pe omo odun melo gan ni mo yan omo odun melo gan ni mo ni imamu ofa yen gan ta lo dale se beni to present ya re pe to o ya o e wa wo baje awon afa lodo mi o e wa wo baje awon afa lodo mi o mo de so fun wa wi pe anabi so fun wa wi pe tuba liman shagalahu aibuhu an uyubin nas o ri refe ni to ja si pe alebu ti e o to debi ti o wa ri bi joko ti alebu alalebu e wa joko e wa so ipate platform yin e wa so di ipate alebu awon afa wa ni oro anfani kan te fe gba awon eyan ni moran kankan gbogbo en daru lotun losi ri nkan kan dale lori nbe jubaje awon eyan lo pe e wa gbo n ta fa lagbaja so gbogbo n te de nse yi gbogbo n te nse yi na a wa wadi n te tori e pariwo losan loru e tin debe e ti gbale ha kan ma wa kan ma se fise bi lai be ni la ilaha illallah awon yoruba ase ni ti o ba ni ru eni looto ko le mo ye ni o la ilaha illallah mo se mo ni o oya nigbale olore ba ba yi ma se npa bi pe kan lo wo le baba ole oba baba olore ni o so atade bi ko so de bi wi pe tan ba le wo gan oni ki governor je ko un wa Nigeria ohun mo ba se operate awon tractor yen ohun a fi dale yen wo abajo yo ri be luto ngba ti o se ru orire be ri ejo bo ni o se ni so be ayo anas bawo ni o se ni so pe kan je ko un wa dawo luto enu eniwo na wa wa won tohun ti bo se jori olori bo se japa alapa ese elese tohun papo to fe fi so didunu ti e yi na ma wo olohun inna rabbaka la bil mirsal tohun ti bo se je be na kenikan wa joko kenikan ma wa lenu pe mo kan so ni jowo pe mo kan senu firi lori e pe ibe ile ile te nko yi kini le fi mo ti mo so pe ito le fi mo pe iri ni o pada wo omo bi to bo si lare se bi wo na mo bi to bo si lare omo fun mi lesi subhanaka allahumma eti oba nle eti oba loko eyan lo nje be omo fun mi lesi ngba ti mo so pe ile te ba ile yi mo sasi te nko yi ito le fin mo ile te yan ba de fi to mo iri lo ma wo omo bo se bo si lare pe ha ha nkan mi to ti bo se japa alapa ese elese na to ka to wa so pe nte yan se fun ara e ko tun wa je ogun eyan nti baba oni baba se pelu ogun ara re o wa ni kan je ki wo wa wo se ni to n sesin olodun ni se ni ti o pe awon eyan sesin ni tin ba sonu e ma he mi la ilaha illallah la ilaha illallah abi tin ba sonu e he mi to ba ja se pe ogun ara e to ba ja se pe ise aro e ise to se la aro to n gba salary le lori lo ba fi ko iwon bi to lo fi koko ra le 4 plot to gba lasan to ba je pe ogun ara e lo ba fi se ni ah to ti seri seyin o ni gbo pe won fe wo ile kan ko wa so pe kan lo dale ohun wo ogun wahala ti won na se ko to rowo yo se won na eyi to wa fu apa alapa talapa nda telese nda to ni kini kan nda leyin te so pe ni di ru e ninu eto yin to wa pada wa de to ka mara to welcome eyi te wa so di baba ra te ngbo lo won jara ti wa ori 4 plot of land lo wa o ori kini kan lo wa o o ma je be ri subhanaka allahumma tohun ti bẹ́ẹ̀ náà òwe lásán ni mo pa o mo kàn pòwe lásán mo kàn pòwe firi lásán wo bó se rí lára ẹ ká tó wá sọ pé àwọn àáfàá yìí tí wọ́n ṣe wàhálà tán kó àwọn èèyàn jọ àwọn èèyàn gbìyànjú pé nínú ẹ̀sìn wọ́n gbìyànjú wọ́n convince àwọn èèyàn pé ẹ̀sìn islam yìí lọ́nà wọ́n gba islam wọ́n gbà fáwọn ẹni yìí tán ó wá ń yẹ̀yẹ́ irú àwọn irú ẹni bẹ́ẹ̀ báwo nínú wọn ṣe fẹ́ dùn sí ọ afẹ́lẹ́ àtàkì ọ ṣe làákàyè ni ẹ wá ń sọ pé kí n dákẹ́.
La ila illa Allah. Al Qur'an sọ fun wa wi pe man yahdi illahu fa huwa al muhtad. En to lan ba fi mona na ni o wule mona. Wa man yudlil fala hadi Allah. En to lan ba si lona ko sona ti o gba mona na tele. Bo ti gbo wule se ju be lo to pariwo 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 to ba lo re yan kan ti o mona to pariwo le lori to pariwo titi to lan ba ni amona ni amona. Ni wo ti wo gan se ti e gan. Assurance pe nti wo se e wa sahabatul kiram olon ba se da olon ba gba bo won gbugbo awon sahaba to nti bi won se to tan se to ninu esin yi na ma zalik won si tun wa bainal khawf war raja pe olon so gba se mi bayi won tun wa bainal khawf war raja won tun ni hope won tun beru pe hey Solomon o gba kini bayi Solomon o gba bayi Solomon o gba bayi ni won tun se ka ma wa ti wa so eyan abidiyan eyan tin fi gbogbo gba tin gbogbo gba dese ko wa je ko won ni o mo se afomo pe awon kan na mo awon kan na mo awon kan na mo awon kan na mo nitori nto fe se kini nitori nto fe je jamo nitori nto fe se kini nitori nto fe je لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم ewo nkan be o eyin eyan o ibi ti won lo mo ti so fun wa won ti nde be tan ba ti ri pa won ti de bi tan lo tan yen tan ba de bi tan lo tan be se nwo yen won ma pada wa le won a pada soro won a pada se kini won a pada surrender pe ah nkan bayi bayi lori ṣugbọn eyin to ma ju fun tori awon to ma ju fun ni o je kemi o ni o ni je ndake tori awon to ma ju fun tan ni le se kini ti won ni le yi pada mo gbogbo deri tan se nbe yen abosi ni won se tan ba pari mission won tan won gbogbo deri tan so pe ah eleyi o da won pada mo bi won a se run wole fun awon eyan tori e la fi gbodo gba kan je pelu gbogbo on te ba ri tan so a safa afolon so le wa so wi pe loni ni se loni oni lo tin bu so e lo tin soro si lo tin pariwo oro jumalu kakiri so ni lo tin pariwo eni ka fa afolon so to wa so lana pe ah inu mi odun si la ila illa allah muhammadur rasulullah eri nkan be yin eyan awon okunu kan de ntele won be awon yen de ntele won lo be ngba tan mo oju kan tan koju si yen on la fi gbodo se kini la fi gbodo dake ati ma gbe awon oro baje won tan ba nso a gbodo ma gbe sita ka won yan le ri ka won yan le ri iwa ti won se kini iwa ti won wu abi ninu awon to je followers ninu awon to ntele won ikan lo ko comment yi ti mo ri ninu video yen na ni o ikan nu wa lo ko comment yi o ni sheik please stop to be controlled by him always tell him the truth ara re ko o toro mo kan mama lo ge la ilaha illa allah mo kan mama lo ge awon oju won ku oni pe ko ma di pe ki gbogbo e ma wa blow patapata lara awon eyan won ni o on lo nko eleyi o o so fun afa afa lohun so pe please stop to be controlled by him e ma jo control yin mo always tell him the truth ara re ko o toro awon ton tele ore o in ton ko leyin ere se ba ti e ma ka hadis wi pe teyan ba salai si teyan ba ku in ta won yan ba nso nipa awon eyan ni won mo ni won ko mo fi dajo nkan oni si o ni ku tin kan bi o ba wa ku abolodi e lo ba wa ku o ti ru eleyi ba tan wa so ru eleyi leyin e ah se ko ti da ba mo tori e mo bi so pe awon te ri tan ro tele won yen opolopo won fi won pass time ni ki se awon tan ni eko but won fi pass time pe ah ngba ta ku free opolopo awon to wa nbe o na ti so njo kan ri pe opolopo awon tan understand ohun awon tan wa la America awon tan wa la outside
awon na understand ohun iro ara Nigeria o awon to yin o le gbenu Nigeria yi bo tun kila akaye to do bale ko possible o awon nu Nigeria lakaya tun wa do bale awon te awon to to sumo e tan go bi ti e te jo n paro fun ra yin na ni a ma je pa awon to wa ni outside awon awon to wa poju ninu awon to wa n wo eto ati Nigeria o atara ati outsider o awon na wa po lori eleyi tori kaluku lo mo wi pe a ododo oro in tan pe ni ododo oro ni e wo nkan be awon tan wo n tan so niyan o se ri pe awon eyan te ba de ri won a e wo pe a eyan tan won ni awon ideology tan fe spread won lo je n gbadun video ti baba wa araji gbadebo ti won se tan soro nigba kan wi pe ah ti ba se pe any ideology te fe spread any te fe ta fa awon eyan mo ku ni video yen bi any te fe ta fa awon eyan ni te ba wa ti ba se ko ni te fe gbe o te fe chipin wole oro esin se din to to be gba awon eyan ju kon ni fi ara won ah won gbodo ni fi ara won to wa ke suna le ba pepe lo lododo amen ti ba su kodo ara yin le ba pepe lo en fe kon omo yin ti ba si podo ara yin le npepe lo fe lowo ti ba si podo ara yin le ma npepe lo eni awon ideology kan te spread ki lo fe bija ni soja la wanta oyemi ese guguru ate palagbe waju aburo ma binu ara aburo ma bara waje aburo ma soro sira to ba je kododo ni kaluku ba gbe lowo sugbon to sele ni pa awon mi si awon eyan lona loruko sunna so e gbono ma salaye bi ase si eyan lona ka awon eyan ma ba si na pelu eni ti o ti sina ṣugbọn wa awon itun yan se ka ma dapo re o tori pe atun se nbenu ko ma dapo eni to sasise mo ko ye wa ṣugbọn awon mi won o leko yo ma dapo re yo ma bu o yo ma se kilo fe fi da iro lasan tori pe anabi sallallahu alaihi wasallam o wa nu hadith barira barira jeru aisha fera o fi sharia wa da lori wipe ẹnikẹni tó bá rẹrú tó bá fi lè bọkun ẹrú kúrò lọ́rùn rẹ̀ onítọ̀hún ó láǹfààní àti jogún ẹrú yẹn tẹ́rù yìí ó bá kú tí ò sáwọn èèyàn nu fámìlì rẹ̀ tó lè jogún rẹ̀ àbí wọ́n wà ní tí wọ́n jẹ nínú ogun rẹ̀ kò ní jẹ tán èèyàn láǹfààní àti jogún rẹ̀ à ń pelé yẹn ní wàlẹ́ ọ̀làìt aisha wa fẹ́ ra ẹrú yìí àwọn ẹni tó wá fẹ́ tà wá sọ pé á tà fún ọ ṣùgbọ́n tó bá bọ́kun ẹrú lọ́rùn rẹ̀ tó bá kú àwa lájogun rẹ̀ sẹ́mi kó ti tako ní ti ṣẹ̀rí àwi pẹ́ni tó rà tó bọ́kun ẹrú lọ́rùn rẹ̀ ní òjogun ẹ̀ ọ̀rọ̀ yóò adé tí anabi sallallahu alayhi wa sallam anabi máa ń tọ́ sọ̀rọ̀ wọ́n máa sì ṣe tí wọ́n ṣe ṣùgbọ́n tí anabi sọ ni pé má baalu aqwamin yaquluna kadha wa kadha wa kadha kullu shartin laysa fi kitabillahi fa huwa batil walau kana mi'ata shart innama alwala'u liman a'taq kilo sawe yan kan bai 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 se ko mo ko won kilo de ti o fi daru ko won tori pe ko ta nabi mu anu sunna ni tori pe ngba teni kan ba sasise teyin ba tun se te da ko re e ri pa tun se un oba ainiye yan wi dijo gbe ndal kiyama ama ma ri ta te ba ti daru ko o tun ma si pe ohun le n ba wi ohun le jo nija ohun lẹ ń bá wí ẹ ń bínú rẹ ni ohun lẹ ń bá wí ìlara ní dà yín láàmú mo rò pé yóò torí báwọn yóò ṣe máa rí díẹ ó sì lè jẹ iléyìn náà nígbà míì o ò sì ní rátúnṣe kankan ṣe káti ẹ̀pọ́n ti ń ṣàṣìṣe torí pé ìmáàmù ṣàfihàn ó nígbà tó bá ti tú mi sí òwò láàrin ìjà sọ́wọ́ afasọ sí mi lára nínú yàrá kí n gbà mọ́ ó ní tó bá ti ṣe bẹ́ẹ̀ tí n bá gbọ́rọ̀ sí ọ lẹ́nu mọ́ bẹ́ẹ̀ nìkan wí àforí ara rẹ o ìyẹn káti ẹ̀pẹ́ mọ́ ṣàṣìṣe náà à ń bọ̀sì bọ́sì ṣe eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ jama ta bá fẹ́ tún yàn ṣe ẹ má máa dákọ̀ gbogbo àwọn èèyàn ju kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ah wọ́n gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wọn tó bá ké súnà lẹ́ bá ń pèpè lọ lódodo o tí ì bá sì gbọ́dọ̀ ara yín lẹ́ bá ń pèpè lọ ẹ̀ ń fẹ́ kún ọmọ yín tí ì bá sì gbọ́dọ̀ ara yín lẹ́ ń pèpè lọ fẹ́ lówó tí ì bá sì gbọ́dọ̀ ara yín lẹ́ bá ń pèpè lọ ẹ ní àwọn ideology kan tẹ́tẹ́ spread gbogbo àwọn èèyàn ju kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ah wọ́n gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wọn tó bá ké súnà lẹ́ bá ń pèpè lọ lódodo o tí ì bá sì gbọ́dọ̀ ara yín lẹ́ bá ń pèpè lọ ẹ̀ ń fẹ́ kún ọmọ yín tí ì bá sì gbọ́dọ̀ ara yín lẹ́ ń pèpè lọ fẹ́ lówó
ti ba si podo ara yin le ma pepe lo eni awon ideology kan te desperate ki lo fe bija ni so ja lawanta ese guguru ate palagbe waju aburo ma binu ara aburo ma bara waje aburo ma soro sira to ba je pe dodo ni kaluku ba gbe lowo sugbon to sele ni pe awon mi si awon eyan lo la ilaha illallah muhammadun rasulullah sallallahu alaihi wasallam to so won seyin na bayi so won si yin pe oja ni won fe ta oja na fe ta oja ruju na fe se kini ohun na fe ta wole won wa de market won wa ri pe ah awon kan ma ti gba oja won wa wo pe kini nta le se eje abam ta ba ni market yen eje abaje ka so pe ebo ni tan gbe dani ibi tan fe gba ibi tan gba wole niyan ibi tan se kini ibi tan gba wole niyan ibi tan se kini ibi tan gba wole niyan abosi abosi ni won se ki se pe won mo ki se pe won mo eyin na ewo nkan teyin o ba ti o ba je be luuto ki lo wa le to be to wa ran oro oro eyan menu o wa ran oro kan menu fun bi lati bi odun meta to ti bere ran dada to lohun ko re ti awon eyan yi eyin eyan ewo eyin na ewo nkan be eyin eyan ah e ma besin je fun wa gbogbo te nse yi n doju ti awa ta jo je lesin kan na papo o n doju ti yan gbogbo te nse yi gbogbo ran dada te nse yi o n doju ti yan o n doju ti yan gbogbo ran dada te ri tan se yi o n doju ti yan ma ta fonu le fun ah awon eyan tori pe gbata ni kan pe ah afa oni qurani e fi le awon kan ni ah e fi le mo wa fe ka awon eyan so te ba ni kin file sugbon gege bi adehun temi afa oni qurani o emi ma dehun temi se o sugbon ah ko ma da bi pe ah ati ni ko ba ibade ni kan file se ba so pe kini kan ni to ba ye pe kin file ko ma be sin olohun je lo bayi ko ma fi awon afa ko ma fi won pawo ko ma fi won taja teni kan ba se kini kan e lo lo mesin on lo kini yan mesin bo lo loti e mo yi oga bo ni wo loti e mo yi fonu wa anti tan awon to ba fe da si en to ba fe da si to e ba nbere bo lo loti e mo yi e bo lo loti e mo abi ke en de ma oro eyo kan ke en ma soro eyo kan awon eyan na ti ba yi pe awon eyan o ni laaka e la ilaha illallah ti ba yi pe awon eyan o ni laaka eyin eyan kan wa eyan wa soro kan fun yin lati bi odun oro enikan na ni o ki se pe wa gbe oro mi wa teni yen tun so o gbe eyo kan wa o wa repeat e fun yin several times ojojumo pe ni gbogbo yin de sun not on ti ba temi wa soro ni jo thursday pe ah ti wa soro njo thursday pe ah o ti yi pada o ti n gbowo nsin
Abi. Ah, se mo boya ko deny lese kese ko je fun laptop yen gba te se tori nkan kan. Hello? Ah, ko yen ti ko me o. Abi? Won pari won gba kan pe ah, mama won fa. O se wa si tori jeep. O se wa si tori ko fe tori ko le ra jeep, tori ko le se kini kan. La ilaha illallah. Inna ba'da dhanni ismu. Assalamu alaykum wa rahmatullah. Bẹ́ẹ̀ ni bàbá. Torí àwa náà ní ìròyìn, a ní àwa náà ló máa kùnrin.
So, more than a cabay, La ilaha illallah. Salamu alaykum wa rahmatullah. Wa alaykum salam wa rahmatullah wa barakatuh. Baba wa muqaddamus salihin ahlan wa sahlan. Allahu jari ni pe Sheikh al-Quran. Hafizakumullah wa ra'akum. Amin. Ku shalom. Amin. Aki gogo jama'a na o tun awon viewers wa. Allahu salimu dada fu gogo wa. Amin. Allah nabi lord Allah. Allahu ba wa kun yi. Akoko nbe. Si fun gugu awon ti won ni ka ma era ko se n gbo mi dada baba ah boye an gbo yin baba wa oro fun gugu o fun gugu awon ti won ni ka ma da ka ma soro ma ka ma se kini kan e o opolopo ke se pe boya kini kan kan won fe settlement le ni amon won mo gbon ta won so yen o ha na fa sharia islam ma sha Allah o ta ko o ta ko sharia ni pe ma soro si ma yẹn sọ̀rọ̀ ní nǹkan kí n ta burú sínú ẹni ká mọ́ sọ̀rọ̀ sí ma anábì sì sọ fún wa pé òǹzúrú àkàkàdọ́ ìmọ̀ àwùmọ̀dìlú ma ṣe àlọ́ wọ́n ní àbẹ́àdọ̀ ìmọ̀ wọ̀ kí ìbànà dúró àwùmọ̀dìlú wọ́n ní tàkóso owó fọ́kẹ̀yẹ̀dẹ̀ tí bá ń sàbò sí ẹjọ́ mọ̀ pé jẹ́ sí ọ̀dà tó sàbò sí fún yẹn náà ẹjọ́ mọ̀ pé jẹ́ sí ọ̀dà Kuba emi lo koko pe njo to ni ba o bi a mi je sha o ko se tun ni o o mo pe kini kan o ma yi ta ri ti ma ko ro ma emi no ro nu Allah ama ti ba ko ro ma ko ni so ti ti da o ni pe o ni kemi atun ka jo lo da foundation le ka to aye mo pe oro te fi bu mi e ri pe mo gbọ pa ko gba kan gba to bu awon afa wa to bu pa awon eyan mo ta ko ni e wa do viewers de ni ni wallahi lazim oni wa do vi wa se ni na wa o yen like yin gan kini kankan ka ji ka jo da foundation le oni mo ti gbo o ko oni ka fo o lo ro nu ko ta fo
Ah, in fact.
Nigeria ti tete fura na ni ko to nkan ngba to ba ti bua ani mo ri kan baba mukadam salihin mo ri video kan ni omo india na ni ninu india yen na lo ti sele o de du laarin titi bayi o de npe run be awon yen wa n koja lo won wa wo bi were pe ah ibi aseju ibi ewo kini ele na ti mo gbe sita yi eyin na ewo se su na ni bayi serugban ni se su na na bi ta so ni se bayi ni se un leleyi aseju leleyi aseju ni baba Now, ma pe yin wole o salamu alaikum warahmatullahi okay. Baba wa ko se to ni ke lo gan ni ke lo sin gbere arobi won ni ke lo sin gbere arobi ha ni abi mo so fin pe won ke wa sin gbere arobi o na ni mo da yin lo baba wa mo da yin lo mi fi binu so be se so na mo se so o de agekile e fi gbere arobi se e mu kuri si yu e ka kuri si yu sugbon e mo nkan to sele baba wa ejo edisuru na mo nbo wa o ni ka to fe lo nbe yen sugbon to n du emi ni wipe se ra awon afa wa ti won polowo pe kuri si yu pe iso olohun ni a le lo fun so na ma gbogbo ana la mo gbogbo awon aya to je to wa fun ifzu o wa o sugbon awon atun wa ri awon afa to ja si pe àwọn náà ń sọ pé kíní yìí ká lo kùrìsí yù ká lo kúlọ̀ house robin náà sì ká lo fálákì ká máa fi ṣèṣọ́
ari kan lo won de npolowo e ni ta pe kurisi yu won awon lawon osin gbere arobi right mo gbo won lawon osin gbere arobi bo kurisi yu kan wa npolowo yen a pada ri kan lo mo po la nri bi an ko mo po bi an ko awon to duro tan an duro tan an tan awon la ri tan lo kaka dadua na ka wa mi dai baba kan be okay now. Okay. Hello? Hello, on boit au bon. On boit au bon. Ok. Ode en wela wa ni jo Friday. Ode en boit au bon. Oh, logun ni ye. Oh, ye. To ba fe jasa je o sakala jo sakala to ba fe jo sokolo. Je o sokolo. Idkhulu fi silmi kafa. Ni Qurani wi to ba fe wole wole ni to ba fe wole get out. Okay. Seri hadisi ta ma nlo yen hadisi ta ri wipe kilo oruko anabi to teya anabi idrisu o wa ninu hadisi ta ri ka wipe ka anabi ya patan bi lo wa anabi pe an khatib romli ke ma te kini bai anabi ne ka anabi yun ya khato yahutu yahutu bihi faman wafaqo khatu u fazaka anabi ni anabi kan wa to ma nte o sugbon ni to ba wa je pe looto lo ba ri te ba anabi yen se ma nte to a je pe o fi ti e o fi jo anabi idrisa to ma nte ni to ba ja se pe looto ba anabi idrisa se nse ti e o eni to ba le ri se bo se nse to to ba wa je se pe awon to nse laye isin to ba je pe won ba nri se be bo hun se nse awon na mo to ba ja se pe won ri se be to a je pe awon ni won awon na mo niyan sugbon ta anabi so anabi o mo hadisi wa wi pe anabi idrisa ma wo na o en ka ko ta ni ko wa pe en ba lo si ni na to ba gba ko to ba do le ko en la he ko ti won ka baba wa won awon kini yen porisirisi mo ti soro yi daada lori eto nbiri oto ni atato yara atato yu iyen wa loto oto ni al-irafa iyen wa loto al-kuhana iyen wa loto awon adifa awon alagbigba gbogbo e lo ya loto anabi o daruko yi to ko so romli te so yi ko daruko e to ba ja se pe o fe daruko e la ilaha illallah seri anabi olorun si okunrin yen leni to gbangan o to ba ti ri pe awon anabi kan ti pass through kini kan ri tan ba gbe ibere yen wa de waju anabi o ma mo bo se ma la oro yen fun won kini se anabi wa gbagba pe ko wa so pe eni to ba nse romli kini le ti o mo mo gbe romlu yen wa o wa gbe alagbigba wa o gbe adifa wa o gbe olopele wa kini le ti o gbe yi to je romli yen gangan kini le ti o daruko yen gangan nitori pe anabi mo pe eni kan ti pass feed yen koja ni oji o daruko yen to ba gbe wa mi ni soro mi de re hadisi mo de bi ti bere lowo awon yen pe e ba mu hadisi bi ta nabi ti so pe eni to ba te to ba je pe romli lo lo e mu wa tin ba kan ti ri oro ti pari awon yi ti mo ri kahinu ni mo ri mo se mi wa gbo laruba wa ni oto ni kahin mo mo mi won ko ana ni
So mi o so pe keyan lo ma te ko ni ti mo so baba wa o mo so hadisi temi ri nti ma sa ri gbogbo ta nse yi mi o sa sin be ngba na eyin na o sin be nti mo ka ninu tira o ni mo so yi number 1 mi kokko mo se na ta ba so pe mo n defend nti mo nse mi mo se baba wa lagbaro mi won mo wo so debi ti ma so pe mo n defend e sugbon ti mo ka ninu tira o ni mo ka sita fun wa yen ki se pe mo ni ka ma lo se o sugbon mo ri hadisi pa anabi so pe anabi kan ma nte Amen insha Allah. Amen insha Allah. To bo se ri niyan. Ma sha Allah. Ma sha Allah. Ma sha Allah. Ba sha Allah bo se ri niyan. Fala tu za ku anfusakum. E ma nkan kan ma sha fo mo enikan. Olorun lo mo eni to beru Olorun. Jazakum Allah khairan. Olorun ba san ile san dada. Ra pa awon yen lawon gbo o. No, awon le en to wa be bere bere e free lati ah no no no. E ba be bere bere o. Now, eri gbogbo awon photo ti mo n gbe jade yi. Gbogbo awon photo te ri yen awon ta o niyan o. Awon ni o gba na di. La ila. E kan fi sunna nabi. E kan fi doju ti awon e fi tarnish image esin wa ni e kan bi sunna nabi mo ma so fun wa gbogbo yin yan o ka darun gan si sunna nabi ni to ba assalamu alaikum wa rahmatullahi wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh e ka le so o ori program la wa sa e ka le o Mo fẹ́ dá sí programu ni lórí ọ̀rọ̀ tíṣítú àti òṣìṣẹ́ tíṣúà ṣùgbọ́n nígbà máa ní mo tí ó pé. Náà mo ń gbọ́ yín, ẹ máa mo ń gbọ́ yín, à ń gbọ́ yín sà. Fún owó àwa yìí kí àmọ́ pa àlùkò ránù dáadáa. Ok. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Àlùkò ránù dáadáa. Ok. Nínú àwọn owó àti táwọn afáwa máa ń ṣe. Ok. Okay. Ẹjọ́ ẹ jẹ́ ká rin yẹn clear sí mi sá o kí lẹ mean by pé orúkọ bàbá wọn náà fi ń jẹun. Okay.
Masha Allah, stamada ya Sheikh.
to alhamdulillah dupe fun olohun alhamdulillah ato to so le ya oro afa to pe lati germany ni se pe awon kan wo le awon kan se kini kan ona babu to ji ni ati yi to pe le kan tin beere eh so da ka ma se kini kan program ta ti se seyin ko ma se faida ko ma di pa to ma lo rewind your color yen ni program wa na mashallah ko ta ta ji soro pa re pa ro mi ni pa kini kan ti so yen o ti koja awon yen to tin go wa ti go in ti mo be so nbe ni pe ni jo ni ani kina poruko re opo yi o so ro pe o tenu mo pe so se Sulemana Faruq pe oni ke ya ma lu oju malu me naam naam oju malu ana enta ti oju malu pe kan bi se ki pe kan bi se kini se ni kan ma bi payan ba ni kan ma bi saburu oni kan bi se seru se ma pe mo fe ke ba wa se program lori seru ati dawawu oya tori pe kini yen da po mara won seru wa dawa afero wa dawa mon ko le bayi ati ati dan ati dafa ogo se mo pe ogo ta lo sara na ogo ni nta bi aparun ti mo na fun mi na ogo ni eh eh se mo pe ko jo sihiru e ba wa so fa wo yen da ko ba se tun pare to afero wa dawa tori ke le mo tuma elekeji nbe o so ko bo se Sulemana kulema la ni salati ni soro kulema won na fun se Sulemana ko se Sulemana ni ka se oju eyin oju kile poruko re oju malu oju malu khalas ipe we kini kan ewe ki gbo ti se uka le yen ko ti si muharramat kankan be so inu sharia kiti ni mo fe ka lo mashallah na ma ko ya se ka gbe sentiment e ma begu eni kankan ipe won ni ogun kini kan ta so fun pe amebi ni dawa kufurun la amebi ni afsehru kufurun mashallah afiru afasi gbogbo awon nkan buruku firifiri lo juri mu kufuru kini no awon kan ti o sa fani fara re ninu ewe ninu kini kan ti o si si muharrama tin be ninu e anabi si ni anabi si so pe tadawa o ya ibadallah wala ta tadawa bi ma harrama allah bi muharrama ti awon ke wo ni won ni ka ma bi ka ma bi sogo ka ma bi toju ara wa okay o gbe oju malu wa wa nu eran elede se ma ju wa wa nu eran elede se mo lu wa nu agbaye yan se mo lu wa nu ikana kini kan se mo lu wa nu ka buru mo lu na to ke kan le so wa nu ka buru okay emi ni se won wa fun mi ni aparo kan ki sa yi di se te gbe o to a oju mo lu si nbe nbe mashallah won ti lo paro won lo pa to sugar baba baba wa eh kini kan o pa kini kan wa fun emi e le e ma lo lo ah baba ah te tin lo lo ti to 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 ko to tin fa won yen ti mo ti fi gba o bi bi ti ja ku ja ku mo ti fi gbo o gan mashallah o ri be o ju mo lu yin sin be be se mo ti se bo ni yen baba baba ko ti se ko ti fa so bu je mo in ti se Sulemana Faruq ti we re yin pari won ti se Sulemana Faruq se yen won se muharrama jirara fun su fi to jo ijinna ni to jori jinna ni tori tawon yen wa ro pe te ba ti ni kini kan dudu eh be ni o tawon yen wa ro pe abi nkan toju malu ba ti wa nbe abo ti de abawon ti se bo pelu olohun ngba tan ni e lo nkan fa parun tan wa ni o yoju nbe ko loju malu soju eyan na ni o lo mu ni soju eyan na ni o lo mu ni abi muharramati kan ofin to mu ta fi ja ewe ta jo ta jo ko mo kini kan tan ni aparun ni ofin un na lo mu agbo na o ewe na la ja si bi agbo la mu kilo de kilo yin kini fitina to ma da wala mo to wa so islam o wa sku awon mo wa to wa mo wa kan mi lo bo mi ibi ti o so lohun to ko ti janu aba al qur'an o na ke ba wa yen jo asiru wal kubwa wa asiru wa dawa e ba wa yen jo e ki ke wule yi awon yen se ra awon yen ba pe lati ro ibo ni se gbogbo won yen wa mo o tun yen yato so si so o ti brain wash won won ti wo pe afa se pe ko ti afa yin pe ma to pe lati jamini ni se o ni afa saidi ta se ru saidi o ta fa ta di ri ki o ma pe lafa na aba no mo ya ni gbogbo oro ti won pe yen galate igbati is a slap on our face is a slap on our face awata ji afa gidi original slap lo je fun wa tori ko ni opportunity lati wa ko la camera ko jo ko ki gbogbo yen mo wo ko si do opportunity pe olohun ojo loju ti o de ti so lo ri o ti ya were ri o ti mu gori so gbogbo kini yen olùwọ́lò ló fi ń ṣe gbogbo nǹkan tó ṣe wà awátagé àfa original awagidi kíkéwu yìí wa tá a dẹ̀ ní nǹkan fi kéwu ṣe àfa alákùnrin ni ẹ máa yẹn o ẹ jẹ́ káwọn yẹn máa ti ń jẹ sẹ́sẹ́rù wọn kò fòrò àwọn sẹ́sẹ́rù wọn dẹ̀wà. masha allah jẹba kó mo la ọkọ yẹn wa ìyá kò bá ṣe ẹ ṣe ń bàbá wa afa ẹ wà bọ́ sórí platform kó máa fọ́nbù ó yà lókè lọ́hùn ẹ àtọ̀dọ̀ bàbá wa president Muhammadu Buhari
tu es iro lasan asan enu bi ajakara ah gbon ta wan se yi o ti ki lo se yi ara toke atodo gbagbata ati ah Muhammadu Buhari president Muhammadu Buhari ati sign wa pe o ya an mo pa won le buru tan iro ma kan wo bayi mi kan wa rerin pe o Olorun ja da ogbeni yi bo ti a si fe da eyin eyan e ma jan paro fun wa ibi tan lo won ti wa ati debe oun lo fa e ri pe igba ti baba wa Sheikh Tawfik ake o gba gold Hafizahullah nigba ti bi baba dide pe ah o ya ki oro yi tan le e ri pe gbogbo e o se kini gbogbo e o die down sugbon eni to wa wa lori en to mo pori siratu to hun rin yi ko ti yo ha ko ni deyin o a ka kokon ni suru na pe a je se suru na boya ti ba dake be a tin ba dake boya awon yan wo pe mo ti gbagbe oro yen okay ki lo tun wo oro yi dani ani asalukum emi mo wa bi eyin eyin eyan ta te ngo mi mo bi ki lo bi oro yi sita pada leyin ta ti so pe egbe tire gbe o ki kaluku ma so ko ma soro olohun ko ma treat normal topic o ejo ki lo wo oro yen pada se baba wa se urabiul baba lo woro se baba yen lo tun bo ta pada to tun soro pe fi bismillah dipo ofo ni eyin eyan eje ka na ma ro laka iwa se baba yen lo tun bo ta pada ni abi baba se Suleiman Faruq lo tun bo ta pada pe oju malu 16 ki lo tun bi oro yen wa sita pada lina sala ofusana o ye jabe lo wa ti ki ba se bi pe nta n wa ti ba ye pe nte fe ko teyin lowo mi san won ti pari e n to fa niyan to fi dabi wi pe to fi tun bo ta pada wi pe je tun ma te si won loju oni baba gbade bo so yi gba won yan ju kon ni fi ara won ah won godo ni fi ara won to wa ke sunna le ma pepe lo lodudu ti ba su godo ara yin le ma pepe lo en te kon omo yin ti ba su godo ara yin le pepe lo te lowo ti ba su godo ara yin le ma pepe lo en ni awon ideology kan te desperate ki lo fe bija ni so ja la wa nta ese guguru ate palagbe waju amro ma binu ara amro ma bara waje amro ma soro sira to ba je pe dede ni kaluku ba gbe lowo sugbon tu sele ni pe awon mi si awon eyan lona loruko sunna so e gbono ma salaye bi ase si eyan lona ka awon eyan mo ba si na pelu eni ti o ti si na sugbon wa awon itun yan se ka ma da po re o tori pe atun se nbenu ko ma da po eni to sa sise mo ro pe ye wa sugbon awon mi won o leko yo ma da ko re yo ma bu o yo ma se kilo fe fi da iro lasan tori pa nabi sallallahu alaihi wasallam o wa no hadith ejo ka wa te okay o ya mo wa mo gbo pe mo gbo ni o emi o gba o mo gbo pe okay o eni yi so pe e moju malu e se gba kan ejo mi ti mo fe lo nbe ni wi pe kini nti won se intizoru kini nti won duro de pe ko wa se eni to soro a ti tuba lodo Olorun o pe boye nu gbe mi o iyen to ba je be o a ti tuba pe enu gbe mi nti won tenu mo fun lati bi odun meta do ni nti mi fe mo gangan ni awon afaje lili to lo gbamu Olorun owo bayi ah o gbe awon sita mo nbo la won wa ebi tori pa won yen o ja viewers ni e ma ma eyin eyan ile aya o dun mo mi pe awon yen ti mo bi toro yi nlo awon afaje lili se kilo le tawon o bo ta mo ri photo ti won ta mo kilo to ma polowo awon bayi kilo to ma polowo awon oyin kilo kan awon yen se ta ma ko kini kan si afaje lili pe asiri afaje lili tu kilo kan mi bo e to ba gbo pe won ni asiri baba robi kini kan baba robi tu o se mo to gbe yan ma fe awon yan ro lo be nte nta niyan ogba ni ala joko na fon duro wa alaikum assalam wa rahmatullah ele baba wa o to jo meta se travel ni to masha Allah nte baba wa mu bo stamada mu bo yin baba to e wa niyan sa o hello baba sanu yi amen Amen. Amen.
Salaamu alaikum wa rahmatullahi. Alhamdulillah. Awa ni yan sir. Alhamdulillah.
ẹkúrètò náà ọlọ́run àgbà fún wa o. Amen inshallah. Ọlọ́run ò ní dùn yín ládàá. Amen. Ọlọ́run ò ní dùn yín ládàá. Amen. Ẹni tẹ́mi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni pé ṣẹ́rí a lot of problem ó wà ní Nàìjíríà táwọn èèyàn ń fèsì a lot of problem ní Nàìjíríà yẹn. Tó dẹ̀ sí ìyẹn kan tó yẹ ká àwọn àfà tó yẹ kán máa ṣe for now bí kò ṣe pé wọ́n ṣe ju àwọn èèyàn kúrò nínú problem yẹn. Okay. Wọ́n ṣe pé bí aka máa mọ́ṣáláṣí. Wọ́n empower àwọn èèyàn kí láwọn gbowó ju ọjà kan lọ ń kọ́ mọ́ṣáláṣí tó ṣe ẹ̀rẹ́ta tí ó kírun bẹ̀. Wọ́n empower àwọn èèyàn ìyá ń jà àwọn èèyàn ní Nàìjíríà ebi ń pa àwọn èèyàn. Àbá kódà bàbá wa àwọn mọ́ṣáláṣí tẹ̀ rí tán tún kọ́ yìí àwọn mọ́mù tán fi síbẹ̀ wọ́n ń dáwọ́ ojú bọ́ọ̀dù o ìmọ́mù orúkọ mọ́mù wọ́n tún kọ́ sí nọmba 1 ìmọ́mù tán fún lówó. Mọ̀kàn wá wo ń gbà tán láwọn ń dáwọ́ tó wá ń fi mọ́ṣáláṣí ẹ̀ ṣáìdì sí tù program ẹ̀mẹ́jì mọ́ wọ́n ti àbá bọ́lọ̀ sọ náà ló tún kú ní sí wọ́n tó jọ ń búra wọn yí pé alábòsí làwọn kan wàhálà tí wọ́n dẹni yẹn lóòótọ́ ẹ̀rù tọrọ ń bẹ̀ báyẹn kì í sọ fúnra yín. Ṣé rí báyìí ẹ mọ̀ pé mo sọ fún yín ṣé mọ̀ pé wọ́n ti ṣe program yìí tí mo ti ń sọ pé èrìkì sí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́ abo sí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́ yín tó pa wọ́n pọ̀ àti wọn kà díẹ̀ ló kù àfa wọ́n máa pa fáànù létí ara wọn ni. Àwọn méjèèjì náà yìí sọ̀rọ̀ òun náà tún pè bọ́lọ̀ sọ yẹn gan-an pè yín sí báyọ̀ lórí program náà ìjọ ń sọ̀rọ̀ lójú ẹ̀ tó ń ṣàlàyé nǹkankan that is their problem but a lot of problem ń pọ̀ ní Nàìjíríà yẹn tó yẹ pé àwọn nǹkan bẹ tó yẹ kí wọ́n ṣe òun sọ̀rọ̀ yìí pé ẹnìkan lọ yẹyẹ ìrìwò ẹnìkan lọ sí kinní kan tó bá tẹ àwọn èèyàn lọ́rùn wá lọ wò ó tí ò bá tẹ wọn ẹ ti sọ ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀. Ẹ tọ́ ǹjẹ́ ẹ ti sọ sọ sọ. Àwọn èèyàn ń fèsì ní Nàìjíríà yẹn tí ò bá ṣe pé Nàìjíríà kan ní bó ṣe rí yẹn tó bá jẹ́ pé ibi tí Nàìjíríà ti wà òkè financially òkè táwọn èèyàn ń jẹun tó ń bí comfortable ni gbogbo tó sọ lórí tó ṣe àmì ẹ̀kọ́ṣẹ́ tó máa gbọ́ wọn náà. Wọ́n ní gbọ́ o. Torí pé àwọn èèyàn ní pé ìyá pọ̀ bí káwọn tó súnmọ́ lọ́hùn ìyẹn ló mú àwọn èèyàn máa lọ. Ẹ ó dán láti Nàìjíríà o. Lórí program tó bá jẹ́ pé tó kálukú ń wà financially òkè tó kálukú ń jẹun tó yóò ṣe bí ni gbogbo tó ń sọ ẹ̀kọ́ṣẹ́ tó máa rí bọ́ náà. Bẹ́ẹ̀ni bàbá ni àfa kan ṣe bọ àfa kan ṣe kinní kan wàhálà ti jẹ nìyẹn kò yẹ yín sí ó kálukú ti mọ ókè ẹ láfa àwọn àfa àmọ ẹgbẹ inú tó ń sọ náà àwọn nǹkan wà tó ẹgbẹ wọn mú ẹ bọ wọn fi ń bá àwọn àfa lórúkọ bẹẹni o tán fi ń bá àwọn àfa lórúkọ jẹ bẹẹni. Ókè àwa nítorí pé à ń wẹ̀ fọmọ àwa wẹ̀ fọmọ tán àtomi tafdi àtomi ìwẹ̀ àtọmọ àwa dànù. Ẹ bá yọmọ kó omi ẹ̀ ẹ́ omi tí omi tẹ́ fi wẹ̀ ó ẹ máa ṣe fún bàbá. Wọ́n ṣe pé wọ́n á ti tọ ọmọ ẹ̀ máa lọ dànù. Ṣé gbogbo alámọ bí wèrè bá dájú bí wèrè bá rojọ́ àbí wèrè bá dájú wèrè bá rojọ́ wèrè kọ́ ni ó da. Máa ṣe àlọ́. A ti gbọ́ tó ń sọ but tó bá ti rí nǹkan bí àwọn àfa kan ṣe bá yí o. Sọ́kò mẹ́nu kú oúnjẹ tó bá yẹ pé lóòótọ́ àtúnṣe ló fẹ́ ṣe lóòótọ́ tí òun ṣe pé ẹ fẹ́ spread the ideology ẹ fẹ́ tajà ẹ fẹ́ gbalẹ̀ ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí ẹ fẹ́ kọ́ skul. Ẹ wo Dr. Salaudi Agbadebo Abikini kan. Náà Sarafudin. Àfa yẹn sọ̀rọ̀ pé tó bá fẹ́ tọ́ àwọn èèyàn sọ́nà tó o bá lè bọ́ bá ní nǹkan mí lẹ́mìí. Tọ́ sọ́mẹ́nu kú oúnjẹ kí wọ́n ní wàhálà. Ṣàyídì sí tù láti tún gbé fọ́tò àfa yẹn agbẹ́pàlẹ̀ ṣe kéèmọ́ darúkọ yẹn. Dr. Oshiwo ni wọ́n padà tó kú ni. Dr. Rọ̀dọ̀rọ̀dọ̀. Ó bu ẹ ṣeun bàbá wa. Jákujàku ni níjọ yẹn gbogbo program ẹ̀ báyìí bíi tó náà nísìn ẹ̀ ti ń pínra yín sí méjì àwọn tó ń pínra láti sùn náà yẹn. Ó ti pín. Àbá wọ́n ti pín o. Àwọn wọ́n ti pínra wọn because nísìn òun ti sọ pé kò ń ṣàfà. Hello. Mo wò do ẹnìkan láti Nàìjíríà. Salamu alaikum. Ó dẹ̀ lè má jẹ́ pé a kíní náà ń lẹ nìyẹn ń lò wọlé. Àkọ́ ni kóra ní. Akíramu kún. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa nìyẹn sá o. Olùṣèlú dàbí pé ẹ gba ẹnu thousands of people. Ẹ gbà sọ̀rọ̀ ní. Máa ṣe. Àwọn olùsọ tó bá yẹ pé mo bá wà nínú position tẹ̀wá ẹ̀ àti èmi àtẹ̀ tó bí ju bí ẹ ṣe bẹ́yìn jẹ. Allah akbar kabira baba yi sai o wá ṣẹ̀ṣẹ̀ ń gbé wá o wá tí wọ́n dúró lórí pọ́ìntì kan pé èèyàn kan ìmọ̀ọ́mọ̀ bá ní pé téèyàn bá ṣe kinní kan
ejo se oro yen so leyan ku onu islam so oro to leyan ku onu islam ni te yan fi joko ti yen ti ba yi pe inte beta Masha'Allah. Jazakumullahu khairan. E seun sawo. Inu awon comment mo fi yan enikan lo ko yen o enikan lo ko eleyi o. Enikan lo so pe my own advice is for Saidi Afa Saidi Situ is to continue expose all those elebo afa to ba elebo Masha'Allah. But he shouldn't use abusive words so that he will not lose the reward of his hard work. Afa nje ori e. Iwo to ko je ko ri enu awon eyan e ni o ko le ba ko le mo tan wi leyin e ko le ba mo tori e taye ba nwo yan ma ba nwo e ma wo pe ah won wo mi lasan opolopo awon to nwo e o wa wo pe se tan wo mi si se tan wo mi si se nto se nkan tan wo mi si se nto da ni abo kan wo mi lawo sun kun pe ha temi n ba mi lo leleyi eri nkan be yin eyan wa nti a nso fun ra wa o ni o alaye ta nse fun ra wa o ni e ma je nso on to da nti islam ni kan ma tori pe won fe lo won lo opportunity ati pe awon kan ni saudi pe kan ba won ra ba tu saudi abi sudan e ma tori e kan ma so n ta wa na ni tolorun fa wa na awon ta nlo yi ta wa na nlo fun wo san nile ti wa to ba wa nigba aye anabi sallallahu alaihi wasallam anabi na lo to ba ja si pe iru awon nkan yi wa a lo e ma je tori pe won fe ta black seed oil kan so fun yin pe awon egbogi tilu ti yin oni ise to nse o gbogbo awon nkan won yi awon na ni nti a nlo won fun to je iwosan ta wa na nlo won fun e ma tori pa kan awon fe gberu ju wole ni awon oro kan tan lo n to lo ra wole awon fe o na fe polowo sita fun awon eyan to olodun ko se dada fun gbogbo eni kokan wa eleyi ti a nse yi mo ma so fun wa wi pe ise olodun ni olodun dakun ja ba nibi to lere tori pe a gbodo woran bi ka wa fi oye ka ma woran kan de ma be sin olodun je kan ma duju oju awon eyan inu oju awon eyan de tin la oju awon eyan tin la enu awon tan jo opolopo awon ta ba lo wo awon tan wo opolopo kan wo pe an gba ti mo ni data je nkan sa wo e mo film koda bi eyan bi were lasan bobo re ti o tan ba gbe video si koda a ni viewer repete bi so yen o tumo pe opolopo kan fi pass time ni o si nkan kan ki le fe come ngba teyan ba bere 4 hours program lori ebu lori oju malu lori bi business live dipo for oro meji abi to olorun ko se dada fe ni kokan wa gbogbo awon ti a nda si eto yi nipa awon ta n pe wole awon ta n comment olorun ba mi se dada fe ni kokan wa olorun ko gbadura wa olorun ko duro ti wa olorun ma pada leyin wa gbogbo awon ti a n se iranlowo fun eto ododo de pe latori ijo ansarul wara Islamic Society of Nigeria labe baba wa fadilatu Sheikh Al-Haj Abdul Rashid Adewumi Jamiu Agbara Omi Hafizahullah wa ra'u khidmatan li din al-Islam Allahun ko ba se dada fun mo baba won ti apada si aburu ba sore da Allahun ma jo to si won lai lai la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim to olodun dakun ko se dada fun wa ko ma gbagbe wa e ri pe opolopo gbo awon te ri tan so yen oro ti o ba
ti o ba won oro to ye pe gugu en pada n o pada n contradict ra won tanakudu tanakudot o pada n wonu awon oro won ah eyan ba le yoba ah ile yoba kini ko ile yoba un na lo wa ko ma lo wa se bara masalasi si yi o e wa dasito olohun o eyin ya wa la ila to wa se odidi program fun pe e wa dasito olohun oba nibi te ti o pari o pe e fe nkan kan tele to Olorun ko gbadura wa Olorun ko se dada fun wa gbo ta n da si eto yi gbo ta n nawo si wa lori eto Olorun ba mi se dada fun yin o Olorun ba n duro ti yin Olorun ma pada leyin enikokan wa gbo ti a jo seto lale yi akiyo wa ra wa Olorun ko se dada fun wa be latori afawa Sirajuddin Idris afawa Sirajuddin A square afawa Idris Olamile kan afawa Jide Balu afawa Latif Abdulrazak baba Mukadamu Solihin fawa wakia mufti alaji wa ismail adewumi Olorun ba mi se dada fe nikokan wa Olorun ko gbadura wa ma doju adua ti wa Olorun ko gbadura wa afawa Latif Abdulrazak afawa Arulak ani mo tun ri nbe mu ki afawa Ahmed Adebayo awon yan po nbe wa afawa Sheikh Taufik afanla Olorun ko gbadura nikokan wa Olorun ko duro ti wa Olorun ma ko di ai mo se si wa afawa Tawhid Idris Olorun ko se dada fe nikokan wa ko gbadura wa Oki baba wa Sheikh Sulaiman Ashiri Adua Olorun ba mi se dada fun yin Olorun ko se dada fe ni kokan awon yan po ti ajo se to lale yi to ja si pe mo le ma ni anfani lati le daruko wa fa Mushud Olale kan Olorun ko gbadura wa ko duro ti wa fa wa Alaja wa Marufat Jima Olorun ko gbadura wa Alaja wa Salahuddin mo loruko yen le kan o de tun ti lo fa wa Bashir Olorun o se bi Olorun ko gbadura wa ko duro ti wa ko gbadura titi di ose to nbo inshallah ti a to ma se kini ti a ma pade lori eto dodode Olorun ko fi so eso wa ko fi so eso emi ti mo ba yin soro ko fi so eso eyin na teyin na se kini teyin na ngbo wa oke afawa oh ati to aden ko se ni gbogbo na gbogbo everybody e mo pe ni to e do wa gbe ebu nbe te ba tun ki ibe lori ti e na ti wo pe a gbogbo wa ti wo pe a osi ni to n se lataro yi o awon to n bu na to n se adua fo yi Olorun ko gbadura wa la hawla wala quwwata illa billahi al-aliyyil azim rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim rabbana afrigh alayna sabran wa sabbit aqdamana fasulna ala al-qawmi al-kafirin rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab rabbana innaka jami'un nas liyawmin la rayba fihi inna la yukhlifu al-miyad rabbana atina lana nuran wa aghfir lana innaka ala kulli shay'in qadir rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar أتمنى لكم ولنفسي ليلة خالية من الأوجاع مليئة بالحب والسعادة وآخر دعوانا أن الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله والسلام عليكم ورحمة الله Society, Shani Tiwa, Adresi.
yálà ìyá rẹ̀ ni o bàbá rẹ̀ ni o tó wá bímọ ọkùnrin kan obìnrin kan lèlè zákàrí yóò máa wà fún ọkùnrin kan mísìlù àṣìlẹ̀ òǹṣàyẹ́yẹ́ ni déédé tóbìnrin méjì ó gbà ní òjò tọkùnrin kan. Ṣé Dr. Prosika Déwùmí já mi wà lágbára omi tún dẹ́? Pẹ̀lú wàásì tó máa ń tún gbogbo ohun tí wọ́n ń wí tí ò yẹ èèyàn. Ogun pínpín nínú Islam là kọ́ léyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tún wọn orí tún. Gbogbo àgbáyé ni ó gbọ́dọ̀ dábàá yìí. Ìtọ́jú léyìí o. Ìpadàbọ̀ Jésù. Àlọ́mọ́ torí pé ó ti kọjá òye ẹ̀dá. Bàbá tó bẹ́ẹ̀ pa ẹ̀mí lọ́jọ́ sí ni wá sí méjèèjì. Ansaru Wara Islamic Society ló pàkẹ́jì ẹ̀. Magadana Music Tẹ́báyì. Araku Foro Music International. Nọmba náírà Dọ́rin sí Joshua di Lagos. Tẹlifon 070 2547 377 ó ti jáde.